ina de gbe hon ana mewe iyin me o wa ri na bi ko ọgbẹ̀yìn alẹ̀ ẹ̀yìn ra lẹ̀ wà wẹ̀ òwe mi gbá mẹsẹ̀ lọ gbẹ̀mí sí gbé gẹ̀mẹ́. Lefiani, e de no bomi ga baro e. Why wa de? Oh, o wa ti ale were gbe. Mo po ni. Mo le le fi hàn. Yo piano gba e. Uwe amunya oni. Inya. Uwe le le. Monge ha chiwa. Mama we. Uda e no sun le bona. Doka agba. Bara wu no la zo koko se go bo. Jean we wa talk be. Ori mebo. E ma gba na. Oko ka mi. E gba mi. Emi oko ari oto, ami o. Oji me ori owe na wa mo aburu. Owo ro page tu ewunu. Bawo oko. Owo ro page gwe tu eki. Owo ro page we kiene. Owo ro page yu gbe e. Ya se gbo wa ni. Owo ro page laiwa. Owo wa talk be. Ile boy ro tere tara. Iwa kakabo wa igbe ya dibaye. Ruda ara mi egbe ama imi no la wa e. Ọmọ imi no degie, ọmọ imi no hiengie. Iye pa na iga ohin opa. We bu na. Ere ga gba. Do abi no jina ndia re ma gba. Owe mami ni ai bawa tana. Egbe hia. E ya dibaye. Mi no ma dibaye. Ni me ba ya eyan, ni ma ya nwa. La ja me bu na. Ènìyàn ni ironi e ba emure no gba. Kege ni ya de, ona pa me mi. Wewe bwana. Weri kodore o ma. Ya, me Ma ma no ayo brifa ya bunu eni. Okoko. Bunu eni. O we ro bi me na. Si aye. Mẹ́rin no ata. Ari ko ma go ba le gbo ma ba ya. So we ro bi me na. Si aye. Ya wo tenare. Gbe mo la da unu egbe mo pa da yi ta mo na. Ya tenare na. Aya. Tenu na gba o. Na wo na ra o. Na wo na mu aburu o. Na la wa o. Agbára aribo ariko wa. Wọ́n wá bu wa te we wa dana. Ijina wọ́n gwa yina. Ere wa. Wọ́n ṣe. Iwere wa. Wọ́n ṣe kí ló dọ́gbé náà tota. Mama. Ma gi mata, wọ́n lè dọ́gbé ta. Awe wa talk pe. Wọ́n wà ta náà. Igbo bojo. Orí rẹ̀. Ni e go se wenu. Wa onu. Wa ta ma we ma kai. Yo no. Wọ́n. Ọjọ́ wo le fi egbe ri e. Ni ka ma. Ija ma wo na la wa e mo. Awon ni ka ma. Wa e ba gba lewe le Iwu to. wa wu ne. Wa ta ma e. Won gewe. Oyin bu Uda ya wa ya ba. ba. O ka ju kinari. Yo na. Minu wa kai ni. Iyo ji. Mo aburu. Pia. Domo baba. Domo. Eya gwa gege mi obi ojo we wogo mo.
Ya yo kiana no mai no. Okay wa ma. Okay wa ma. Bo so ma e je le ma se. Ya. E na ime wa rule to van. Do go enwe. Iko na do no de. We na gba. Un wa na sun e. Ana mo yuto. E no ma o. We go to come out. Ania. E ba. Eko. Oma. Ibi ebo na. Iya fio boy ya o. Mi he to bi mi e ti lu ya wa lu ya serio. Wọ́n ní ká ẹ̀. Ìyá mi ká ẹ̀ ní. Yá ẹ̀ ti lu yá sẹ́ríọ̀. Ní abẹ́yẹn. Ní abẹ́yẹn kò ní agbe di ọ̀dà mi. Ìmọ̀ agbe di ọ̀dà ẹgbẹ́ náà. Wà á mìíràn nìyà. Yóò wà á mìíràn. Ẹ̀ẹ́kò. Gbẹ̀má rẹ̀ bá. Egbúgbẹ̀ mi àná sùn ẹ̀ nínú ìgbà náà. Ìjà ní gbọ́dọ̀ tá màá wẹ̀. Ìgbẹ́gbẹ̀ wà yà sùn ẹ̀. Gbẹ̀wò digwe wa lao ya je gbo wa lao mo gbo egbon na wo aye gbo wa bi me gbo egbon lao iwo digwe oh ya be do wa gba o wa munye me ne wa me be na me do le ba ke lao when I pam when I wa do nye ma me ga aka na ba aka gbo e ma se oye ina tamo bi ke do tamo Odo tama gbe ma re nu sun garo magunwa ma de gunwa imagun èmi ka ode ge imagun gbe wu ma re nu sun imagun o ma gun imagun èmi ka ode ge me o ma pa gbe we se baba we se ya kian dige asan odo ko we no ri digun ni digun ni iye bọ́lá bọ̀ ẹ́. Ẹgbẹ́ bàbá. Awẹ́rẹ́. Iye. Gbogbo ẹ̀yẹ náà sùn ẹ̀. Ẹ̀bùn náà. Ìjọba àdó wà. Wáyára ẹ̀ ní wáyára gbà mí. Èpè wọ́n mi ní ìlà ọ́. Inú ewu. Iye. Iye. Bí nyẹrẹ awẹ́nu wà á ná sísẹ́ ọ̀sìn ní wọ́n ká ẹgbẹ́ wọ̀ ẹ̀. Náà ìmọ̀lẹ́. Lẹ́kíání ẹ̀jẹ̀ ló bọ̀ mí ká bàrọ̀ ẹ̀. Wà ìfá wà á dé. Ó wà tí alẹ́ wèrè gbé. Mọ́ ẹ̀kọ́ ni. Mọ́ lè lè yẹn fi hàn. Yọ́ pí á ní ìgbà ẹ̀. Uwe amunya oni. Inya. Eko. Agba. Benu yeru we. Owe beri o. Ono ya ka me we. Agba. Meri me mi obu we. Amare ne. Doko wo no vie mu da we. No, you give away. I won't have one of Tonya. I will not even drive a boy, massive away. I will wear. Yeah. Did your way your more? So, we're by me. If your boy, man, I was working. About them, we are getting no about. Near to Memia. We don't have no talk. No crack back, we are money. We are one of him. We are long here. Me what trust to wear? Mammy never do it any green. Because yeah, well, they would dig bigger. Oh, we. Yeah, way about somewhere. Then you are touching married, very trusting, married, Maka work my way. Yeah, walk by or move no way. Maybe she knew where. But anyway.
Ne me asome me ano we agba. Da odigbo na we na oyenyenye. Ani me tiko me we are ba ni me na nya. Oro yo bugbete. Ya me we ano we te de odigbo ni we ale ba na. Da mi na wa bute me. We ke le ba te odigbo na mi wo na ma bu se de de de. E ko ka me we odigbo ni wa no. Agba. Odigbo ni odigba agba. When meti ogo me. Oni mete. When meti ogo me. Da lunga no ere mu wetana na ke ba ke ni atabe neniko. Etu we ti moji beri ona. Odigbo ma wo ni. My kan ya le me ya le ba no. Ata mu wo odegbe na hin. Ya we kele meguweri ba ebi wo ma bu se ya de de. Odigbo na wo me wo na wo kedegbe. Meti de mi ogo nia ni me ya le ba ni a ebo wa. Ya agba. We nwuna wona nwuna yo ade me wo yi. We ni dovio de wata ma gbe mo pare mo tebe. Me we gugun Agba. Agba we gugun na. O je wo ki ojo oko yo te gbe ya fefe wo ki. Uju ga mu. We nwuna. Mo pa de ma we. So kwa o se mo wokin. Te kin. O so ji gbe yin beri o. Ama ti megelera. ama mi mewo. O je we kin. We ajo mu ne. O je gwe. Me we ti o je gwe. Agba na we mi. Agwe na team o je gwe. Bi ata no sunu we na nia. What about say na no make so gboko yo mo na. Ha? Gwe wa bu mi ajo gwado amu mo je gwe. We take you ya. Agba we mo pa kan te. Me we o je ti e mo ji. La be de go te la ni odo te. Wa si. E o si gbagba kin. Me ma se o ye we, we ati o ye we. Gbe ke do we mo ani we po data mata. Ni wo do bu na wo do em. E we ya le la na. Wa so ila ke gbe ni afi mi o ila ke ato. Uwa bu me wa ajo wo gume ebe mo ba yo to ni ma koko we. Ubi ati uwa mu mo ji be bai. E o ji we ki. Ni no de gbe no we ba na. A de gbe na kina. Ha? Iwa wo me te me. O gba gege ni ha? We dem ni we temu na. O gba begi. O ma de o ju em. We na kun mi na. Wo gbe me gbe ni we wi ke. O ja bo ye yin. O ja bo je mi ni mekin. So we fo we kenije. Iri ebe ayo to ni nene mi nugwe me dolobio na nya me wo gbado ari o Me achi awe we jo ni we do mi mu e me na we bu me ayo we yi me we o no ya de gbe no wu na ya no nya nene mi no wi na ni na gwa tie bo no kunu no rio eke hia fe me ya ta mi ani ati e but we yeri we ado mu je go gbe bole ke o de gbe yi buwa be dai me ke we agba o ya we ge mi wo no we mu nu we ado e wo ni mu we o gbe ye ti mo ji wa te ki ye mi agba me pa mare o wo ni we ori eni a we nu po bonu ari no so wo do mare mi ta yari yi we nu po bonu ari yari yi aye we o yu ki oyira kacha agba e fi mi we ya awo mo ko pe o ko besu oni me we be jame ge du we no ji e ta wa gu me wari me ye we no ya mo ye ya fi ni we yu we me ado ko mu we de meri be me ize ju e de meri be akwa be ado be dori obe ya mu we na gbe ya mu we mi no we o de bo ni do mu ka what of Martin Lego? Why, who I mean, I will feel me a tablet. Martin Lego. What did you go for? Baba, you go where I get. Oh, Yakbo, send ya. I went no you are shy. Gagging in a Mokaya, a Yale is was anywhere. If we are quick,
ọ̀nà àgbẹ̀ àdó yà sísẹ́ àní mi. ọmọ do one amase even gbe iga iwudo wọ́n yẹn gbígbà ẹ̀nà ọ̀rọ̀ dà wọ́n yẹn. wà wá dàgbèrè àgẹ́ ìtọ́ni ní ìwùdọ́ ni ọgbọ́n ẹni kì. ìyọ́n ni mẹ̀gbọ́n àwọn ẹ̀mẹ̀ mátẹ́mi yẹn ni wọ́n yẹn. mo ń yàn ní èmi náà sùn èmi náà wà sùn ní gbígbà ẹni ọ̀ẹ́kọ́ gbóná ni ẹ̀ yóò bọ́ kàn án. Eyo bo egume miere isiyoko wawe do mi kenana pale bobi gai o den ona gai no ani etuwe jo na do yo etuwe jo na do yo mi me de no mo wa me kan inde mo o ikome ifianu e ala ebole ne we bio ade keni meje mi ko kana ki gai we bio ade ogbi mi we tun salo bo me do gbiga no ro mo money afian ni me ma mo gana ọ̀rá ìbò ní bùmẹ́dọ́bà olú ọ. ẹ tún wẹ̀wù wẹ̀wù gbé. mẹ̀kúwẹ́gbọ̀n wà á dẹ̀ gbé mú ẹ̀mẹ́jì mọ̀. mẹ̀kúwẹ́gbọ̀n wà á dẹ̀ gbé mú ẹ̀mẹ́jì mọ̀ bọ̀. wà á kùnú gbé kan rẹ̀ wà á hẹ̀ mẹ́ wà á kẹ́kìrì ọjọ́ wo wà rẹ̀ wọ́n nana yà á fi ọ̀bọ̀ yorùbá yà ó. yẹ wò ni. àbí tí ọwọ́ mi ná ẹ o ìyá náà o gbáwé ni mẹ̀ yọ̀ wà lóyún. Pega ni menas you do one. Iba mo dede. Go me down sukma. Lo ko heavy ne. Boni ba yu po ya. Eyo wase. Ibi enoro na kini a no ke ruku ni wa ni. Kewe yi ana ni. Ewo ibi opa ora ni. Agba. Mama. Are Abawo mu jayo. Awe gbe ni keyo. ore ruku ni mama. Mada wewo. Agwa. We mama. Ya mu. Dare. We mama. Dia mu. Lare. O le wa le fwa. Abawo egun. Che ma gbegun. Lare. Yeah. Domo dia. Agima we ni ma ri o. Will you quiet? Bele. Ahari gogo be ri e. O yo pinye dai. Wori amorio. Why you must there? Well, I do it. O ni na ro. Imi wa kuke. E de no wa bu so e puru. It's not you eh. Ya be. Agba ogwa na. Ejeni Ame testan you awafu odegbo. Yes, na kini a Odegbe ni. ori aguje no ke na Ma fe wo je. Ma me gbo na agbori ai ba e. Mo ti ba. O we ya to e kwa. etu ele ni sa ni jage wa ori aguje ge jari ayin e na pe kwa Ori aguje we na ato e kwa. Ni we ke gima se yen ni we ka. Inu me e. Wọ́n dáhùn ìtàmọ́ níbi àríkálẹ̀ lù ẹ́. Ọmọ ẹ̀wọ́. Deni we ige. Oya, báyọ̀ tó náà gbé sùn ọ̀nà àlùkò ẹ̀ka. Nípa yo to le de gbe sun na e. Wọ́n fi gbogbo wọ́n gbogbo ọ̀nà àgbà. Gìmì àkíyàn ni. We ma ga ni yin me ma. Ẹ ó oṣù wa. Agbárí mi dédé. Abẹ́ ẹ kọ́ di ọ̀kẹ́ lẹ̀ ọ̀yà tó wù.
Bosu no mo so. Atọ́pọ̀ wẹ̀. Ọjọ́ òwe láàbù kà máa gbọ́dọ̀ mú ẹ̀wẹ̀ mẹ́mẹ́. Ọkọ̀. Gbọ́dọ̀ mú ẹ̀wẹ̀ mẹ́mẹ́. Bosu no. Atọ́pọ̀ wẹ̀. Èso súnà ọ̀gá ẹ̀wẹ̀ àgbà ọ̀wé ni ya mọ̀wé kìíyẹn. Bẹ́ẹ̀ àdéhùnmá mọ̀wé ni kìíyẹn yẹ èrè kí mẹ́kẹ̀gbẹ́ mi máa ń hẹ́ máa bọ́ sí ọ̀tọ̀. Èmi ní ìrìn àìsàn ọ̀wé yẹn rí ọ̀wé tó yà gbẹ́wé ni kìíyẹn. So ẹ̀ náà tó kó ẹ̀ náà wẹ̀ ikú ẹ̀ náà wẹ̀ kúkúkú náà tó gbẹ. Ìgbẹ́ náà mú kíá. Ẹ̀wí mẹ́. Náà ìwé náà gẹ̀ wẹ̀ náà ìtẹ̀wé yàn yàn. Ẹ o, ogwe. Lágbẹ́ mú kíá. Ogwe, ẹ̀wẹ̀ mẹ́yà gbé náà. Mi àwọn agbọ́nà náà ẹ̀wẹ̀ ni ọmọ mẹ́fà wọ̀ wá. Ẹ̀yà sọ̀lọ́sọ̀lọ́rẹ́. Ìmẹ́ mi kì ní amúni ẹ̀wẹ̀. Mo ní àwọn ẹ̀wẹ̀ mẹ́mẹ́. Ẹ̀yẹ jọ̀mọ̀ ọkọ̀. Ọmọ ọjọ́. Ọ̀gá ni wọ́n ti pa kù mí. Òun ní gbégbé sẹ̀mẹ́gbé. Ẹ̀wẹ̀ ní gbé ọ̀yọ́ gíwé ní ya gbẹ̀wé. Iná gbẹ̀wé iná tán òbòwé náà ya tẹ̀wé ní. Iná kíákíá iná pẹ́ náà ya lè pẹ̀sù pìnẹ́. Ọ̀nàwé ni mú àwòdà dán ní. Kí ẹ̀ka gbá kò rí rẹ̀ yẹn náà rí ẹ̀wé ní yẹn náà rí ẹ̀fọ́. Orí rẹ̀ bí àríwá. Ìyẹn fún agbátá gbàdí ọ̀nà yà. Ju gbé bọ̀ ẹ̀gbọ́n rẹ̀ yà ká máa wẹ ọjọ́ wèé tiẹ̀ yìí. Mẹ́mọ́ ni mẹ́ẹ̀dẹ̀ hàn ní ọ́. Wẹ̀ á tiẹ̀ gì mẹ́. Ọjọ́ wèé ní ọ̀nà òun náà ló wẹ̀ ẹ̀gbà wọn. Ogwe. Ọ̀nìṣẹ́ ní àti èrè. Wọ́n mi lè jẹ́ bẹ́ẹ̀ bọ̀ ní ẹ̀kọ́ wọ́n fẹ́ gé ogwe. Wọ́n yà mọ́ ẹ̀wẹ̀ mẹ́mẹ́ ogwe. Wọ́n á ní wọ̀. Ìyẹn bàbá wọ̀. Oge ọ̀nà rẹ̀ gbọ́ wé ní àti ẹ̀gbọ́n ẹ̀ náà gbé gí mẹ́rin ẹ̀ ti ẹ̀ rẹ̀ yẹ́ sí lọ. Ogwe gúnyàgùn alẹ́ ọmọ ẹ̀wẹ̀ mẹ́gùn mẹ́. Ọkọ̀ yọmọ. Yàgìrì àti ẹ̀. Wọ́n á mi ní mílíkì náà. Ìmẹ́ mílíkì yà mú ní ẹ̀gbẹ́ fi ọbẹ̀ rẹ̀ wọ́n yà tó. Ìmẹ́ ngwẹ̀ ní abíọ́ ní yà mẹ́ ẹ̀gbẹ́. Wọ́n yà tí ẹ̀gbẹ̀ mẹ́gùn mẹ́. Àwọn ọ̀gá gbàgbẹ́ wò náà. Wọ́n á dọ́ náà ẹ̀. Àgbà. Àwọn ọ̀rẹ́. Ọmọdé ọjọ́. Òwe àtọ́pẹ̀. Ìpẹ́jẹ́ náà wá gba náà. Ìyá gbìnà ti agbá ọmọ akọ́ nìyẹn. Iná lè gírí rẹ̀. Mari. Wà tọ́pẹ̀ òwe. Àwọn tàbí wọ́n wẹ̀ gbọ́dọ̀ gé mẹ́ni yá àmà ẹ̀wù gbìnà ti ẹ̀. Ijó. Mẹ́ ó wẹ̀ ọ̀dọ́ mi wẹ̀ ní. Mẹ́ ẹ̀rọ mari. Ìmàmí. Ọ̀nà tá wẹ̀ ooo. Ẹ̀ ta kí wẹ̀ àkíyà. Ẹ ti máa yọ à. O máa yọ ohun tàdé túnjọ tọ́ka sí ma. Ẹ gàgùn àwẹ̀ rí ọ. Ẹ̀ ní ọ̀sẹ̀ àgọ́ gèwé wẹ̀ àhẹ́gbẹ́ ọ̀sẹ̀ òkè wà wọ́n gba lẹ́gbẹ̀ẹ́ létò ọ̀sẹ̀ náà gèwé àkíyà. Wọ́n náà kí mẹ́ gàgbà wà á yẹ àgbà yẹ wà mú wà mú dà ẹ́. Wọ́n gba yẹ wọ́n gba lẹ́gbẹ̀ẹ́ létò yà. Tí a lè wọlé tó wọ́n sọ wọ́n yẹ wọ́n mari ó tó bóyá ká mẹ́ wọ́n wò é tiẹ̀. Màá gbàgbà kí gbó kí o jà nígbà wọ́n gbà. Ọ̀nìṣẹ́. Ẹ ti pé tẹ́ ma mẹ́. Ọ̀nìṣẹ́. Ẹ ti pé tẹ́ ma mẹ́. Mẹ́ta mú wẹ̀. Ìwé gbé ta ìsàgbàdàn ní yàtá wẹ̀ wà ìfà ọgbà lẹ́gbẹ̀ẹ́ létò wà ìfà gbà kí gbó kí o jà nígbà. Ọjọ́ mi yà gé ẹ. Ọjọ́ mi yà gé wẹ̀. Ẹ wá ta. Orí rẹ̀. Ẹ wá ta. Ó wẹ̀ ní tẹ́mi náà wẹ̀ máa gé. Ihe àwọn máa gé à. Ẹ bí wọ́n wá ta gbọ́ mẹ́rin àgbà yẹ wọ́n. Wọ́n sọ mọ̀ tó wọ́n yé mi máa yọ wọ́n tó bọ́ ti àhẹ́ mẹ́wẹ́ àríyá ìkéjà tó mọ́tò mọ́tò lọ́dún yẹn tó gbọ́n ní. Ọbí wà pẹ̀lú owó ẹ̀. Nanagwala wọ́ wẹ̀. Wọ́n àmì ẹgbà ẹni wọ́n tẹ́ wọ́n àgbà ta ìṣe àwọn ìṣe àyè. Wọ́n gbin náà ní èdè èké náà rúdà ìsáyẹ̀ sọ́jọ́ wẹ̀ ẹ̀. Owó kejì kí. Ìsáyẹ̀ sọ́jọ́ wẹ̀ ẹ̀. Toilet. Orí rẹ̀. Ẹ wọ orí rẹ̀. Ó wẹ̀ fámú rẹ̀. Afẹ́ mu ẹ̀. Ẹ bí afẹ́ wà tá fẹ́fẹ́ yìí àkàmù àgbà. Yìí àkàmù ẹ̀ wà á jà kọ́ ẹ̀. Orí rẹ̀. Wà á jà kọ́ ẹ̀ fi láwọn àgbà. Wà á jà kọ́ ẹ̀. Wà á mi ẹgbà wà á gbọ́ wà á mímí wà á bẹ̀rẹ̀ rẹ̀ wà á fọ́mù ẹ̀. Ìwé ìwọ̀ bẹ̀ yà. Àgbà mórí rẹ̀ o, ẹ̀rọ yà o, àbúrò o. Àgbà mórí rẹ̀ o, ẹ̀rọ yà o, àbúrò o. Àgbà mórí rẹ̀ o, ẹ̀rọ yà o, àbúrò o. Àgbà mórí rẹ̀ o, ẹ̀rọ yà o. Àgbà. Mọ́nà mi wẹ́ ọjọ́ wo wá gẹ̀rẹ́ àti ìwẹ̀ kó mọ́yá kó yọ ẹ̀. Ní òkè àti ìwẹ̀ wó arẹ́ mọ́yá kó ọjọ́ wẹ̀. Ebi wo ló bá kékeré yẹn? Àìmọ̀ kí ni mẹ̀ kí ni nàdó kàmùwẹ̀ mẹ̀mí wo mẹ̀hàmùwẹ̀ yẹn. Owó ayò máa yó.
o ni me ma mi ojo wo mi mi no ni be de mo o e di so lo pa de emi gba bunu ni obo imam yo bo o se ni mana ejo ya mi wo ba yi ko ni ya we mi ata yo na ko e fo mi ko e mu bo e we atu ko ku gba kere ni ya wa tu keke na e ni ata o ke wa ka bo wa so no ya se gbo mo ojo e ni mo ojo ta no kan we e te na de kan gba kan ojo wo yan ro ni what ya ko ni na ni me e ma ba me wa atem we me ma go o mi agbo yo we o le do ka we ojo we ti we ahun ko ojo we e gbe re manya ọmọ odion iye me no mojo ta ọmọ odion e ni kere me de ti gbo we ma we mi wa o be ya nya du we gan me obunyo pe ọmọ odion mi wa wo enyu we so o wa te ni we for po e jo ko ni for yoru na me we ko mu ja wa ge mu ja yo ni mi wa gbo wa o kere ge mi me ọmọ odion o ni afi epo ba si me fo bara a o so ti ma ye we o ti ma ye mojo we ye we agba ona ne wa gba ona ọmọ odion obodion we e ki ni adu e ni ata lo na fi ku we ni ba so mi ro ya e ti ki ayen me no ko so mi wa ọmọ o se ọjọ́ we ni yen to bi yen awo mo ni yen gbe kan me ta ba e ọjọ́ we ọmọ ọjọ́ no ro ni a de me u be ko ni we jo ege ni me ya ru le gbe da mo ọmọ ọjọ́ to boy a mi no sunu da o wa mo ro ide ni me bo ọjọ́ we okay ọjọ́ we ya nu pojo a o ọjọ́ we de me Ajogwe ro gwana Ajogwe agba ati we agba o je ba gbe o mo gbe do tu e no ni kin e ti do tu o ijo gbu ima we na well rudi me ana mo jogwe elu gbebe bu na o ne mata rudi me ana mo jogwe elu gbebe bu na nana mi yi kiko o gwa ki ja me do be bu na Umemi ni ya ka ana nyewe iko ya no gwa yi do be bu na me aya so e me aya ku ye la igwe ni do gbu ima we igwe do gbu ima we gwa ime nwa woni ka na gwa ime nwa woni ka gwa ime nwa Gbagbawe. Odo we ndo. Je ga gwa tebe na. Awa gwa lo tebe ahona. Ya hona o keke na gwa lo ta ike miegwe ofedu agbogbe no ka gbe no de. Okay me o. Ike miegwe ofedu agbele mo popa. Imaya ike me na ofo ye na ga gwa lo to yi. O keke na wo fure jo. Oga polo vele lo to. Na polo we. Na polo vele lo to. Owe ona eni metasi. Udege enia. O ma be ko iya yewu ni ama we. Ni metawo o tewo modio. We dia hewe no man na ma wa gbon. E me you kan sin. Akemi ewere. Awi ma hia so e. Ma degu ni mene agbani da. Owe. Ekere na we. Oni da we. No we no ma wakaka. Wana ma wa gbon. No ma wakaka. Be to we ne. ebi wa wo me ko iba ha igbo wa iwo wa agba ku gba kere me ke bu ewude ni ke bu ego agba me ni bo me ma wo ni agba ma do saba ko yo ni ma we me wo ni ti ato Ekere na ile sonu we no si o enu wa gba lewe leto. Easy O ma ni. mi won bi e wa ivakin. Ekere na ile sonu we o give am. Odi o we rororo. Odi o we ewo. Agbojo we. Ona wa gbona. Ọwa mi Ona si e lo to. Agbojo we. Ọwa mi wi e. Na fojo we ni a. E fojo we ni a. Megun E ne. fojo we ni a. Wala oni se. Wari o wa. Wari o wa.
Isha. Anyway, Ewe nu wari ogwa. Mari wa we. Wari ogwa. Mari wa we agba wo ne. Agba ma wo ne. Ewe nu wari ogwa. Hey! Echo. Agba mori re o, ya o, abure o. Agba mori re o, ya o, abure o. Me na ho eke, wo me na ho fu gbedu nai. Ha? Me na ho eke ma go e. Wo do le wo mere ma. E to wo roro. Ojo wo e wo. Ejo wo na puja. Wo a se le to ka brere. Me me go e gwa se o mari. Me de wo he fu mari. Oni we bu mi ajo wa do tama. Mi ma se a. Mi ma se ye ti go egbo. E wo do a o na we ge mo ju we ki. Yi ma la ke gbe kun do na o. Ah, we ne no jo we ma no emi no sunu. We ma no emi no sunu. No sunu. La ni se. No sunu. Wo do we ge na chu we do mi. Where you are? Imajo ya kun ni ojo we ru dai ga me mi emi ni ga obo. Demi ni wo bo. O me mu na ugbo yogo. Gbera we mi ko na ko to we ya ro da do ko gan re ke. O ya ro. O bo. Lare. De tu ojo gba me do ro ye ba fana. Uwa ko ba we nu ja kan la oni. Uwa be kian pa ni. Titi mo. We kian pa ma we na ba na o. Demi na gba ya ti mo ta mo iwe mi ta. Ye ti mo ta mo du wa du ale lai ugbewe mu udu oko mu ufie me wo. Ye ti ya mi o ta e ta ma wo ya. Itu agbe mu ya le ba o. E ma ojo we roro. Awo ko na gbe ya gbo bi sef. Wa gbe mo bi. Igbo obi. Uwe agbe mo bi. Before ko. Ugbe. Ojo wo na gbe ka wo. Uwe agbe mo bi. Ya ta te we na. Igbo obi. Uwe agbe mo bi. Igbo obi. Ai na ma to sabo. Uwe agele gbe mo bi. Send you obi. Wa. Me. No wa gbe ba ya gbo bi se. Wo na awe ya. Bo be re ma. Gbe mo bi. We ba se de ojo we so re. I mean we. Mo pa ti mi no wo e. Igbo obi. Afian mero. Oni ka obi. Me gbe ka gbo obi. Ya abu obi a. Ai na ma to sabo me we. Me. We gbe mo bi. Isadi we. Iwaknya sobo yegbe o gema o enika orenia no to ya zove ye ni ya na sunu webona iriune ragieme iriune yegieme igayo regi logome imayo regi logome eziza noyoko Veni ya hon eri han ya ta o ele ni ya hon ni ya hon ehian no ruda eni ka ozi ogege badi ma yeye Obi o. Obokia. eni ka oto Magena tiwe. Ruda. Emi no sunu le wo re. Egbe igwe mo. Ero no. O wa jari yugbo. Ba mo ru pa. Emi ko rugbo. O wa jari ye.
ẹ̀wé náà o ọ̀gá mu wẹ̀ ọgbọ́n ọdíọ̀ wọ́n jagun ọkọ̀kọ̀ ọ̀rọ̀ èyí ọ̀nà ọ̀fìyàmẹ̀rú lọ́sẹ̀ gbé mẹ́ ẹ̀jọ̀ náà mú mi ọ̀gá àpòlò mi nílùú tọ̀ wọ́n máa gbé wọn pa náà ta. ọ̀yí mọ̀ yàtì ìwẹ̀ ìmára ewu dèmàrà wú lọ́nà sí màbọ̀ rẹ̀ kún ẹ̀rí ọ̀nà à. Uwa ewu. Ami ni mama ewu a. Ami ni mama ewu a. Ó sáwé. Jẹ́rí bàmánà, wàrí owó agbá. Bọ́ àwọn ẹgbẹ́ nígbàdì, bọ́ àgbẹ̀ ló bọ́ dẹ́. Wọ́n kọ́ ẹ̀bùn náà rè. Wọ́n mi ní ká yé. Ìyẹn ọjọ́ wèé. Yíyẹ fẹ́ wa, wọ́n wá àkíyàn, wọ́n ní wà gbogbo náà, wọ́n wá àkíyàn. Wọ́n kì bọ́ dẹ́. Ọjọ́ wèé àtọ́pẹ́. Wọ́n àkíyàn. Àwọn yẹn pé wà pọ̀lẹ́, dẹ́rẹ́ wà mí. Bóyá tó ẹjí kan. Yẹ́wọ́ ẹ̀ máa gbọ́ mọ̀. Ọ̀bọ̀n wọn wá gbọ̀n. Àgàbọ̀ ẹ̀. Hálẹ̀! Ẹ̀rìn lọ́jọ́ wèé tá màá yà wèé. Àgbàwùsà ló yẹ tèrè sọ ìwé náà ẹ̀ ọ̀pọ̀ pẹ́. Owó wà bíà. Wàgẹ́gẹ́. Wàgẹ́gẹ́. Ọ̀pọ̀ bọ̀ sọ̀rọ̀ ayé. Wá mi. Ọjọ́ wèé wọn lọ fún wẹ̀. Akú ẹ̀ wọ̀ náà rẹ̀. Wùsà lẹ́sẹ̀ fún pé. Na kuwa do anu gba ku yen. Wàgẹ́ máa kú yẹn ọ̀nà rẹ̀. Àgbà wẹ̀ máa kú. Ẹ̀gẹ̀ wẹ́ gbẹ̀rẹ̀ rẹ̀. Gbẹ̀rẹ̀ rẹ̀. Ìmọ̀lẹ́ mú wẹ̀ ọ̀nà rẹ̀. Kú wà kẹ́yà. Gbẹ́mú ẹ̀. Ọ̀yá. Màgbẹ́mú. Ọ̀kìnì. Ọ̀gbẹ́mẹ̀. Ọ̀gbẹ́mẹ̀. Ọ̀sẹ̀mẹ̀. Gba. Kojo. Ọjọ́ wèé bò yìí. Ọjọ́ wèé máa ti rè ní à. Pọ̀ ká máa wẹ́wẹ́ ní ká máa wẹ́wẹ́ lùgbà lùwẹ̀ ní orúkọ wẹ̀ lùgbẹ́ wa. Ọjọ́ wèé máa ti rè. Ọ̀gbẹ́ rìn ní orúkọ ọ̀gbẹ́ nu ya ọ̀gbẹ́ nu gbẹ́rìn yẹn fún bọ̀ ẹnu ẹ̀. Rúdẹ́ àgbà. Ọjọ́ wèé máa ti rè ní à. Ọ̀gbẹ́ nu gbẹ́ wa ní fún bọ̀ ẹnu ẹ̀. Ẹsẹ̀ mi wù. Ìkànnà dámẹ́rẹ́ ìdíjọ wa. Ìkànnà dámẹ́rẹ́ ìdíjọ wa. Agbára gbá o. Ìkànnà dámẹ́rẹ́ ìdíjọ wa. Agbára gbá. Ìkànnà dámẹ́rẹ́ ìdíjọ wa. Agbára gbá o. Ìkànnà dámẹ́rẹ́ ìdíjọ wa. Agbára gbá. Ìkànnà dámẹ́rẹ́ ìdíjọ wa. Agbára gbá o. Ìkànnà dámẹ́rẹ́ ìdíjọ wa. Agbára gbá. Ìkànnà dámẹ́rẹ́ ìdíjọ wa. Okwoki. Ikaya wona te. Okwoki. Ikaya wona te. E no ma kumenya. Tiva. Agba. Owa. Okura hiara wona. Beni menaro. Are ne mata. Eiraba. Wakama wewe. Unogie. Iwe ya wewe no kai. Agba. Ikana damere ni jowa. Agba o. Ìkànnà dámẹ́rẹ́ níjọ wa. Àgbàlagbà. Ìkànnà dámẹ́rẹ́ níjọ wa. Àgbàlagbà o. Ìkànnà dámẹ́rẹ́ níjọ wa. Hey! Ọjọ́ wèé. Jí àkẹ́rẹ́. Wẹ̀. Àgbà. Bọ́ọ̀mù náà wá pàṣẹ ní àrírí.
Agba. Iwe mi we. Agba. Mo pa e o han gi time bo na. Ye iwe mi we. Ona yohu we mu me. Ime ko eduo me hia. Me gi ebie bu na. Iya oni azese me hi egbere. O se ni ana gbe onu do gbe mu a. No nia. O se ni ana gbe onu do gbe mu a. Abua. Wo hia sunu serio. O sabwa wa mi dan. O wa yi me wa do me hia ni mo pa na wa ko wo me hia. Ewo. He said we gbe mere oni. Eni ka wa mi dan. Ga sini ane. Agba. Be ko we na wa gbe o se menje we. Agba. O se menje we. Amen. Yeah, you got it. Yeah. Why? What did you? Oh, you know me to work kind of me. However, any may. Go. Yes, I'm making no going on. Yes, I'm making. Imadi. Owe. E ba ni ogile wa ri ro po ma sunu dai. Owe wa sọ pé orio ebi ro pa ma sunu dai. Ona be give serio. Owe ya samegin wuga ina laga ina ya samegin. Ona be nwonya
èmi rò pa máa sunu dai Hey! ona riebe lauga ona gwogo me bai Ona were yo o. ona nana me bai ha okay wa We jaji we iye no ma no gele pe we. Iye no me na be mu bai me ona we ni be mu ne ina be mu ne èmi rò pa ma ye be we Orio ne ona vego èmi rò pa ma sunu dai Ma ga ki ona e. You no ba no ha. we atokpe owe la wo We no ji na mi se so. èmi na no waroto na èmi na no waroto na gwa ko wari eme yin gbere obo ogbe mero obo ogbe mero gwa ri eme yin gbere iseti Made, na talwa, ni wa hiwe na. Abi, ekege, na egomeri. O gare. Aw. Ge, ose wari wa la wa wari wa. Ma te ari wa. ime hin apa na wa tie ni me ba e o Omodio. Uyere wa na. wa tie ni me ba e pa le o Hey! Ori o ro ma we. Agba. Iye. Demi ma reset unia. Ruda egbe na ya lobe. Ma yai kakapone amai nike ni mama eri boka. Osi malu pe sisi malu pe milane. Di yo pa ni de so pa ma ri mu won bozo na make na mi o hene de. Nare do mi egbe ewu mana Imaya te kaje iyagiro. Ne duje na miegwe ewi mana go wakie ewu na magi ye. Ruda ewi mana wa yeke kakabo. Obo dima. E matano. Whatever ya. Sopma o denu walani. O zero ye. Ọmọ nu wahana. O wa esebegbe. Dona kana agba kana. Agba no ni. Agba. E we no se ni. Agba. Osime. Agba o obi agba na kana. Ma wo gba da. E ma wo gba wan. E no. Me ya ke pa be be ri o wa yi. Eri ọ̀nà. Ya. Eri ọ̀nà. No ma agba yi. Me he yo die yo agba. A ebi bio e. Wọ́n ya wọn e. Agba. Agba. O pe ni ya fi ya. E ke ba. Pe. Wọ́n ya wọn e go mu na. Ọkọ mẹ́gbọ̀n. Ele ka o dani yo. Ma wo gba won ṣùgbọ́n me ya wan e. Me ma ni bo. Ma wo gba ṣùgbọ́n ma wo gba won but me ya wan e. So o se me wa no. Agba le we le to. Baba naniya. Ọmọ nu wahana. Wọ́n sunu da bi bio e. Obi o. E mi lo pare ba. Ọpẹ́ ni ri bi o ya fi ya. Ogun tami ọmọ. Èmi ò parọ́. Na wule me ni ka o ma he ye. O mana mo gbe wa han to ma me ni ya. Igi pa. Isi wa inu wa se be wona. Obi o. Baka gwa. No yen wan ye no ri eje me no bi o no e na. E ita. Owe. Wa
ọmọ ọjọ́gun yà wọn náà ọjọ́gun yà wọn náà ọjọ́gun yà wọn náà ẹ kíra imúnu ẹ erudu ẹ bẹ wọn náà erudu ẹ ẹ kíra nọ ne wà gbẹrẹ ọdún eri agi ẹ ma wẹ eri di ẹ ma wẹ jayo ọmọdé wa. owó atọ bẹ̀rẹ̀ ẹni ta eri ọnà. yọ bẹ bá bunu ẹni ọgbẹni kẹwù sí wẹwẹ yàn mú nànú ẹwú wẹ ẹni wẹ yí à ẹ lágbà nínú wa wà náà òdúgbò ní nàmá ẹgbẹ ní kẹkọọ ọhápá lọlá lọlọ òdúgbò ní màmá yàtọ̀ ẹni wà ní ìrọ̀lẹ́ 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 àpọ̀lẹ́ kíá yà mú nànú ẹwú. Passare. Eu. Ije. Ọmọ. Oi. Iwa yore wo ye na. Na we mi no keke no. Ni dogo egun. Mami agbon na ni maje na. Owo gbegbe. Oye kan. Ayé nu ya ke rí ọjẹ rẹgì ọmọ akọma bí ó bọyàwó mú rẹgì ọmọ akọma mi ò wẹ̀mí ní sú ẹgbẹ́ ọ̀gá ẹ̀rẹ́ ta mi ẹni awẹ era létọ́ ọ̀rọ̀ agbọ̀n rẹ̀ dẹ̀ náà nìyà usẹ́ náà rọparọpa ẹ̀rẹ́ bú gbé usẹ́ bú gbé. Amagegwan. How? Regi o ma ko ma ri o boyan wo hun. Amadi. Yemi ya no time. Mami ro wa. Mama bo wa. Owo je. Oye se. Igwa re dori go. Igo na to. O gi ga yin. Dori. Wa we gbere ni wa ri mana na idede ni ogoro po. Ewo, iye ti gure gbere. Igwa mi ni awa lu eji, owa mu me pa ni wa ri na. Ba wo wa ri me. Igwe ekwe mi. Ija. Ko la re igwe ekwe mi de to go me ri. Baby ni munu eke. Ekwe mi. Wa mi ri eme o. Igwe ro. Iwo ma me ni anu ni a. Iki alu e. Igwe o da igwe mi. La ri go me ku me pa. We la re we re wo to ni. E mo re mana na we re wu ko ni. Ri eme ni a. Egwe mi o pa gwe ri enu a. Ya ma se gbe nu a. Wa ri eme o. Wa ri eme, wa ri eme. Wa mi ri eme o. Yeah. Wa le go ge mi. Wo nya ko ni abi mo nya ko ni. Iwi me go wa ri wu ko ni. Ge me ge we ni. Igwe re dori e. La ri go me nu ku me pa. Egwe mi ya re bu e. E o gwe me ni. Ioni. Imani oni yeye. No la wo mi ku me pa. O we mu ko ni. We mu na. Ma vi ye. Even na ri go na ji na. Iye we na ri go na ji. Wali kwe o. Ikwo ola aruko na ba ipase aruko na baba na. O, kwe ari go na me o. O, odio we awa ono na. Odio we awa na o. Ngwa bu na je wa le do na o ga ba ke o na. O. Odio we o da je we wa le. Owe atope. Aba me ma pa ma eva. Ikwe o. Owe atope. Bana mi eni dan. Àwọn le gbewe. Ekwe o. Wo la wa ni ma wi.
Quail. Igomo, we are one. A look, by the here, get up, ma. I'm a boo. We go out there. I didn't do we will lawa. As a bomber, the money me with desert. When I was go, una me woman, Tamari.
Yeah. Ẹni ká o. Yeah, gbàgbé. Yeah. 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 Yeah, gbàgbé ni a. Yeah, láwo. Ẹni ká o ẹ wo wa bùn mẹ́rin. Yeah. Yeah. Yeah, gbàgbé. Yeah. Yeah, gbàgbé. Yeah, gbàgbé. Yeah, gbàgbé. Yeah. Yeah. Yeah, láwo ni a. Yeah. Yeah. Ẹni ká o. Yàwó yàtọ̀. Bọ́ọ̀ bí jẹ́. Wọ́n. Yàwó yẹ. La ìwé ni tọ́. Ìyá dandan ló kẹ̀sùn abẹ́rẹ́. Ìwé mi náà wí. Èmi ò ẹnẹ̀. Bọ́ọ̀ bí jẹ́. Sá. Ọdún ẹ̀mí la máa fẹ́ mi. Wàhálà. Ìwé mi ní tí wọ́n wí èmi ò ẹnẹ̀ o bá gòbọ̀ yá rí ẹyin. Mọ̀ bí jẹ́. Sá. Kẹ̀kẹ́. Wàá tọ́ náà yẹ. Una di mamu ya gba abu ukeva. Ukeva. Yàwó la wáyà bọ̀ mi ìmá ìhà àgọ́lẹ̀ tẹ̀wé yẹn rí e. Aláwo. Ọmọ ìyá bọ̀wẹ̀. Yàwó ẹ sẹ̀. Where you are, what you are, I've done, not you were, where How? Damn you. Why second yard by what am I? You go and we make you for one more walking. Why second no jet a man with a bull nothing have fun. No go out there, I will go out there. One time, or Rakuta. Belly level way, Yak by a final, not go out there, no, we are going out there, or wagon or why. Black ya. Gbé ní agé ọ̀hún àwọn òrìṣẹ́. Agba. No, I don't want to see me what you were one. I'll just work you on Woody. Where can I not banish just one while working? Ah, Agba was soon with one. Kilimadi don. Agba you fija. Ọjọ́ wo náà ìwé níjẹ́ máa wà wẹ́ẹ̀kì. Náà wà náà ìṣẹ̀ bàjẹ́ mẹ́fọ́ ọjọ́ wà ìmí ẹ̀wẹ̀ yìí. Ọjọ́ wo èyí náà wù yìí, ìwé náà wù yìí. Àmì ọ̀nẹ̀ yẹn jábọ̀ ẹ̀. Yẹn jábọ̀ ẹ̀. Àwa máa kó yọ náà. Máa kó yọ ẹ bá kó yọ náà. Ìjẹ́ mi wú yọ ni. Hey! Ọ̀nà ìyàgbẹ́ ya mọ̀ wà. Bẹ́ẹ̀ ni ẹ ọ yìí. Adégọ́ iná anábì tàṣẹ́dọ̀ wẹ ìjẹ́ pamú yẹn gẹ̀ ẹ̀wọ̀ náà. Pamú yẹn gẹ̀ ẹ̀wọ̀ náà. Láì nà mí ẹgbẹ́ èsì náà wẹ́ ẹgẹ́ sẹ́ ẹ́. Wọ́n wẹ̀ dòbí sí lọ́rọ̀ yìí. Anábì ẹgbẹ́ náà rí oṣù yẹn yà pa mọ̀ mẹ́rọ. Wọ́n ní ẹ̀bùrú ayé rẹ̀. Ìmá mi èèyàn pa ègbíjẹ́ mọ́ náà rà ègbérọ́ mọ́ náà èmi ló wá gbẹgbẹgbẹ
ọ̀rẹ́ wo náà mo sùn rẹ̀ wo náà. àwọn tí ó wẹ̀ ìwò yìí àwọn tí ó wẹ̀ mẹ́rin lọ tán tá mi mọ́. àwọn jọ wẹ ẹ bá ní iye fìyà pẹ́ ló ní fìyà náwó náà yẹ gan. òpé ìyìn ọ̀wà yìí náà òpé ìyìn ọ̀ọ́yìn náà wọ́n jọ wẹ̀ ìpàdé wọn. ajọ́ wẹ̀ ẹ̀rọ náà rí màá sẹ́ ẹ̀rí náà ẹ̀kọ́ ẹ̀yẹ ọmọ mi kpókòrí òkú ọ̀rẹ́ ẹ̀rọ jọ wẹ̀ máa wà yà rọ̀ sẹ́ ẹ̀mú kú. ẹ má tanná wúpi yìí ọ̀jẹ̀ náà wọ́n jọ wẹ̀ ìfìyà ṣùgbọ́n ọ̀gá bẹ̀ bẹ́ẹ̀ ní wàrẹ̀ yẹn wúpi yìí ní ọ̀jẹ̀ náà ọmọ náà kẹsàn-án ká dúró àìwọ̀ náà. ẹ máa nágbà àwọn yẹn fi hàn o ẹni kà o ẹ fi fọgọ àwọn àwọn yẹn. ẹ̀wọ̀n ta ọ̀bí o ó fi gbé yìí olùdáwọ̀ wẹ̀ náwó jẹ́ wẹ̀ yá fìyà ẹ̀ka kò yẹ ká wẹ̀ ṣe lọ wẹ̀ wò ní wú ọ̀wọ́n tọ̀ ilé ààyè ó dáadáa. òwe o làwọn wẹ́ẹ̀wẹ́ ẹ̀wọ̀ ọ̀mùnú ọ̀rẹ́ ènìkà ọ̀nẹ́ ìmà níbi ẹ̀wọ̀ rẹ̀. làwọn dùwẹ̀ wà rẹ̀ ọdún ẹ̀ níyànà sùn náà wẹ́ bá gbẹ́ ó mẹ́ma ní máa mẹ́kẹ̀ náà ẹ̀ ní máa wò. èmi ẹ̀rọ máa mẹ́kà wọ́n ẹ̀rọ máa mẹ́kà wọ́n. làwọn. Àyàwó ẹsẹ̀ lè ní ká o. Many times èyí ọ̀ṣẹ́. Jọ̀wé má pa ẹ̀ fà. Jọ̀wé má pa ẹ̀ fà. Ní ká o.
Edegbe. Anamie. Ikinegbe osu. Sokma owo ko di owe. Olowe labi. Owe de ya goji. Edopa okinonya. What are you? I want your way. Onaga yo. Oki yo. My way is Oh, cream mayakata. Oh, cream mayakata. Ojo we. Yeah. Oh, egwane. Meno ya gwa, meno ya gwa. Oh, here my way. Oh, what your way? Oh, do say we muda ke gwa de. You know. Hey, the warrior day. I don't we no do we na go we na we are here. Oh, baro akara. Bon. Unotota. Nenika o. Na so veive na. So mapano. Akirinya. Ruda. Nenika o. Vinya ri gbogboda mama. Oh, we wa to pe. Ojo we yo wa so yo wa na wish. Anu la. Tanu ni no. Wo ne afe na wa le hian na. No ka no wa so ri ye wi mana. De do yo ga gbawo ya ti we o ya kan gba e. Ohun nenika ogie e do tamu wana. So pano. Ọmọ nuwa gbọn kana. Gba very opoka If you know me kata, e ma me obo. I said it all. Inu ri afe. Enye ga le. Ogbenye ga le. Nenika ogomo na ro. You know. So ma iyama egun ani ha. Yeah, go. By force. Ke mana ya fie edeke no de. Nenika o ago wa ku. Ubote ga wo do we mi avale mi ko yo bo. Ojo we. Báwo ma yi. Amo gede. O wa eni ha. Wa ojo we. E wo. Agba. Ojo we wo wa ju sa lori. Ubote, just dey go, you don't free. Ojo we. Orí de ma ye. Bo won na wa gbe. Quiet, what ma? Bo kan lu ru ke tun na yeye. Mare ona we japa awori owe no rire ewe mo eba oba sun me bu we. Bere agbari ase me bo na. Where obo we gbo babo. Where obo we gbo. O we na akere do so buru yebo. Me ri obo yo ni yeye. Bere agbari ase me bo na. Aba ga. We di gbe yu e bata. No we abo onu wa dai. Orire. Gakpa na ojo ba kan ne. Abo onu dai. Koyo. Omo. Wesi kakabo. Wo se se. Wo na ya fefe ma ya fefe no rewo na. We a o yin asle wo na. Nenika oto. Nenika we se. Ali ogo ma no ma na ya mi he kekebe Nenika o. Ebi gugan ko mi ya ri o ebi gugan a o me bi mi e ma de time de tu we ri re do si e dagbon me so fo me Nenika o iyan mo go bon agbon mo re e ma ta le so oma ke mo na ya fie e kini no de de gbere ega do san wese Nenika oto Nenika wese ama me abi ake
Ọmọ. Ya fe. Ọmọ. Ihe asogbe ni ka otu o. Owesi. Eni ka owesi. Agba. Kuna kwa we do na we no here. Ya ma do e. You pon ni ma di me ja kiwo igwe. Ogbobo gbunu na ki o. Yo yo yo. We no na mi egwe enye re rupo o da fe vie wo wa. Ugwe na ya fe na waji na ya fe na wa ta san sinia. No na mi egwe e na ma ta na oru owo don we. Ama se don we ma se ti so gwa lo fure jo. Mana ya ma oke agbawe ni mana ma oke agba emeru wojo we je ga bi ni ka wa mu jani mana ya gwalu tere na Wa ya mu jani wa e bu wa ya fe e me we kemi aso we agba munya e me di mi no ta we ye we ma ya fe de mo na wa na me mi da no wu wu marpa ero ya mo so aro ja we ma ya fe we ma wa fria so pa mi atun agba amujo emi asun agba amujo but wa ku we mi ya fe yere mo na if you dan obuse we ya amone say I am agba ma ya mu agba o now ugwe na ya fe na ta na e wa ba gbagba hia we aka we ya fe na wata na we mo ga we ma fi apa ki me ke ya ku ke ya no free eru mo ro pa to na no do vio ge we gona waka we ma e de gbeta e fe bojo e de gbeta de agbára mo ge won wa fe bo te popo ene wa ya tiri awo wa agba iwa we ti we to bu we ene agba we ya fe yoro we na yo pa wa we ya we ti awo ku we ti eru we ti ma ka we ke gbari awo o kaneri me ka o kasi me gbe kasi we gbe wa dole we na je wa ta mo ku wa etanya mo ku wa etanya wa aju ke o de wa ta de wa ago agba ke no ri akem no ma agba iwa no o da ki wa ta bi ko la me no de no ta se mo we me ke na pa ya no ta ga ri wa ne agba agwegun eri emi obo o se na gba won re ne de ki bo ni a nte mi dan ni a ni ajo we ewe wo ya mu aburu ari lawo ni a owu lawo won ni a agwegun ri un dagba ni a wo abebe ya itu obe ha yarugbo lokugbode ya tun baba gba o de awo pa mo pa kin bi ma gba won ati ma ha ewe ma we ma gui ma nya ma gbe wi ma gui na gbe o la re alawo re na ya mu aburu nya ewe wa do adare me mi agbaje o se materi e wo ti wa se so ni ma wa gba po a te wo ka ewe ya mi agba me no sure if you yo wire e mi no gbanya de viafia we no fia de amu agba aburu na mo aburu mu da so me agba ni iri o wa gba aso me gba ni magba da ni eje idu ami se dia iri o wa gba e viafia we ni fia de agba pata alu me aburu ba ya mi agba Orire ọwọ́ ẹ̀ tí wàá bísú gbilẹ̀ rẹ̀ ní àná. Orire ọ̀sẹ̀ náà sọ̀tẹ́. Ọba kì í ní màá wọ ayédè mi ègbè. Agbóyá ìwà bí ègbè ní mẹ́rù dáwẹ́ àwí mẹ́kọ́ gbé ya òyìn mẹ́rẹ́ ma. Sọ́pọ̀ èmi lọ sábà yí ẹ̀yẹ́. Dino dena ma ya ma wo no na je na na. Sa lo bo. Orire no si me.
ami de ni mare ya ku akoko be nwe pami ariye ba e kugbe e wo wa yi ma we wa fi oge gbere ni e o eni hin agba ori re me to be ni agwa lo we adio wa me to bo me agwa lo adio wa Dari. Weke wadi mabe yime. Weke wadi mabe yime. Awu ake mabe yime. Ugu ato ma. Epa egui, ememe. Debe egui. Dime we ni etowe. Ojo we wa ya gui ni ma we na etowe. Ojo we bi egui ni wa etu me. Ama piwu ama bi ojo ma piwu. Tiri wa ewa. Ama piwu ama bi ojo ma piwu bai. Oh, do it. And then they will know what to be a minute way for you. A minute. Yeah, I will say that. What I want to do in a minute to me. To become a man with that. I'm away. My will I go. Yeah, we can't buy it. We are the work who die Yahweh. I know the other way we are having and me. Tell what did I? Why are you getting? A good annual. We are one of the well, a dog that been La Renu Gumegua, where on your pass, you are here. Gumegua was soon. Yaji the can hear my what is soon? Gumegua, yeah. When were you working about it? Yeah, I'm a head bear. Yeah, my back on I get that in my away what I will know, and that's a real way to Yami. You need Yami. That ban work I. Well, my high was in a bad do it. If you know that don't way, no, there way now where no one come in la way. Elder Bunny will wear it. Why not get your man? There, man, woman, or your way, everybody, Mary, Bani Yard, the other way, my brother, I not know my brother. After they will tell you, everybody make it. May I marry your Akba? Well, we have a job with me, no Akba. Oh, my power, but we don't die. I cannot do when I do. One here, everybody, I have a job with no, on a real my way of my wife. What the leg by leg will let you walk in. I don't know what I would. What a wild boy. Wild boy, wetty, wet here. Eh, where you have a job, we are waiting a job waiting and all that. In a macaca.
àwa gbà wọ̀ wá bẹ̀ wà á kólé àkólé. orí rẹ ọjọ́ wo ewé gbogbo àwọn. ajá gbé àyè. ẹ̀wọ̀ ahọ́n náà ẹ̀wọ̀ ahọ́n náà àhíá ẹ̀wọ̀ ahọ́n náà ọ̀nà àríyé máa wẹ ọmọ apá wa ìbàkín ọmọ wà á yé kí ẹ kúrò wá. Agba ìfẹsẹ̀ máa tó bí o ǹdàwé ni ẹ̀wò ìdó ẹ̀wò jẹ́. Egeli, aminya we na bie. Ibe ka ni ya wo. Agba agbo fo me. Egeni wa na we make nu ga agbo fo me. Ge ugbo na mu yopo wa na hin. Akumu yopo wa. Amu me jere ne ba na do afu nya na ya dume mayo. Ugbo so me age we de to me no we ya gwe ni. Ami ya ru. O te we no ni a. O te we no na Europia. Ama. Ẹnu wa tó fún ẹ wà sọ yẹn wà yẹ ẹ. Ẹ̀rẹ̀ mana àwọn adé yẹ ana adúlé ni. Ọtí rẹ̀ mọ̀ jọ. Èmi náà ò mẹ́mí ẹ̀ rẹ̀ náà. Ònù mẹ́sẹ̀ kíkà ẹ̀. Bàbá mi. O máa mi ò rí rẹ̀. Èyí mí ẹ̀ bọ̀ ká rí òwò àgbà. Lẹ́nà. Yíyà. Bẹ́ẹ̀ náà wá bẹ̀ mo máa mẹ́bẹ̀rù wẹ̀ zóbunu àná. Èdè mẹ́bẹ̀ zóbunu àná ní ọ̀. Oko orí rẹ̀ wá rí ẹ̀. Ìyẹn tó bí yan tá mi mẹ́ ọ̀wìn èrì òwò àgbà. Máa yá jí. Orú ọ̀pá ẹ̀rọ ọ̀nà ọ̀yá jí. Ẹsẹ̀ ti sùnù wọ́n yà sùnù ẹ̀. Wọ́n yà sùnù ẹ̀. Ìyẹn aka wíyẹn máa ń nọjọ́ wèé ta. Ìyẹn aka wíyẹn máa ń rọjọ́ wèé ká ẹsẹ̀ rí ọwẹ́ kó pé àkókò náà là wá àgbà. Mẹ́ẹ̀ nọ̀rọ̀ yàn. Ìmọ̀ ẹ̀kẹ́ náà mú ẹ̀ ti yàn án. Ìyẹn tó bí yẹn ẹ̀rọ tá mi mẹ́ sẹ́rí ọwẹ́ ìyẹn rí ọwẹ́ àgbà. Ige kẹgbọ́ mọ̀rù ìpa ẹ̀yìn ìvákẹ́kù. Ọwọ́ rọ̀ pẹ́rọ náà sẹ́tì tà mí yẹn nìyẹn Yorùbá ẹ̀rà nìyẹn nílẹ̀kùn. Ẹ̀ náà ìbínú wẹ̀ tẹ̀lé. Ẹ̀yin náà wẹ̀ ọ̀rẹ́ pa híán hàn náà. Ọ̀kẹ́kẹ́ níbẹ̀ mìíràn níbẹ̀ tàmà wẹ́wẹ́ ẹ̀rẹ́ mìíràn pa nà sùnù rẹ̀ wọ́n náà níbẹ̀ àhàn nígbẹ́. Bẹ́ẹ̀ni wẹ́ẹ́ yẹ ìtasẹ̀ náà ẹ̀ ti mẹ́ yẹ ìyájí gẹ̀rẹ́. Ìmẹ̀ má jẹ ìyájí wọ́n pàpàjọ yìí. Wọ́n pàpàjọ rírẹ́ wọ́n pàpàjọ yìí. Á ní ẹwẹ́ ìnàjọ́ òwe ta ọjọ́ wẹ́wẹ́ o náà wẹ́wẹ́ nyàmá. Ìyẹn wẹ́ ògé nìyẹn tá kí n sẹ̀ lẹ́mu náà. Ọ̀tẹ́rẹ́ ìmẹ̀ yẹn bọ̀wọ̀ o. Èké nòrí rẹ̀ móríyàn yìí rà ẹ̀nọ̀rì ẹ̀tí ní. Ìmá ẹ̀. Dàmẹ́ nínú wọ̀tá pa. Wẹ́ẹ́ wẹ́ ìlú
no say ni me kan na je we tamaji if no say ni kan na jaji we wa takeka imaka go ho ki o so pa no say ni me kan na jaji o we ori re to boy yoju nu e ya ta mi mewe ye to le gbe lawara gba hey de do ahia okay feri ya iheme ra ina imi no sunu we bona iyan itama we owo we ti me na ni ah o ma wo go ki eni akemi aya zere rudo ma no ka mi mewe ye gi lawo ma we do mi e wo ma ni we be kai I ma te wo oge o so pa ya ti wo oge I ma to bo mo we ruda e bi no sunu duru do ni we do time me dia o go ki na we yi me ki o ma na me o go ki we wina ruda we do ba me rugbo ni a me wina gbelo ekiania wa howona utamona we gbon ari o ga wa na yan o eri ya wa igbe na re de do like tamame tamame ma yo you know ni e to boy ba be tami me be no we ta ba iyan to be o tami me seri o pa modin ra ye ibe gbe megun a me na we no se get time me na pa na e be do we me ni yen o gbari o gba oji o we ta we awon ro pa re lawo Mo bo ki gbe. Agba o. Agba. Iyo. Agba. Di ke gbo na agba ki anede. Ilu gba me so gugbe. Eri be so wuwe ni ha. Ko yo agba. Iyo do ya o kan wa. Rude ene ni bi e bo egwa be tale ni ki o se ma wo na ye de be ni. Wo be ni me ye emu we zeze gbe oni ifi agba wo ye yi me iya o to we kede na me gwalu gwa be so wa wona gwa ke ku yo to iso boso boy tie ma mi no ho ni agba mori re o ma na gbo wi ayo jackson ba agba ki o Agba. Mi mu na de ye. Oh. Agba. Dike ko na me wo re na. Ye ju ya du na mu ni agba. Ya mi me ho do adie ba nu die ba e. Ano. Ano te. Na ju bu wa to. Die ba ki na wo we de cha do am. We die ba fo na ba pa. Agba. Oje nyo nu a. Ka bi nyo ya. Me ko na mi a me de akoko na mi te me arewa. Ya. Uwe ajo ni kana. Yo ba pa ni ya ka. Uwe ka ho me ka ya do mi wo ki na mi fia. Gwa o to okin. Yeah. De no uwe ajo ni kana. We ma gba pe. Na we ya we we do ni. Agba. La ye ba do adie ba e. E me na. Agba. Ona we we da kina. Awa ya go ma di jo. Onye ko wa kete me. Ko na mo na te bo la bi ba. De no we ajo ni kana. E ba fo. Ya. Di ma wa bu ni yo ma wo yi we. E o to yo so we we. La si le o do. Only the mouse show you where give you. Don't be wa o. We wa fi me bo wa o. Wa den. Wa le ko you fi me that. Na ko mi. Di gwa do mi wo ni do pon bo. Do adi ba ri ba yi. Nu we gbe kan mi wo kere. Bo wa do o. E mi no ko nu la dan no. Abi na mo me agba yi. Di gwa do ri ba yo do fi mi jan ya. Awon bo ya ka ma we ri o. O we egu na o. Na ni te. O we egu na. Na te gu. O ye gu ye bi ne mi wo ju nu. Ya we nu ye yo. Di te mata wo ya du mi wo mo no ya o bo da le. Wa du gbe won ye mo bo. O we ye ten wo ji be ri o. Wa ti ke ko so papa. O ni we wu na wa ni. Me no ti wo dogun wo ni ba yi. That's my buy my wa re. O no na be fone. Ya wa mi ko ti me. Ye ti. O ma so do mu.
Yeah. Ele na kwa wina yi. Ya fe du bonya. Ya re ya mi we wa agba. Osioji. Ta be yo. Osioju kini. Ta be yo. we amwe agba amwe aburu we bona gelo pe ayi la gelo ko yi la ge me mi ori be mi o mi o wa yi ori re imi ori re wa ya we ga to ta ya ge ya gba ge gbe gba won ga wo omo tu etu ko wa ba to ri me ku do be to ri ru da we ime nya ti da no ro pare la wa yi lára ẹgbẹ́ díẹ̀ ẹ̀mí gbọ́ wà díẹ̀ adéwé mi tó rí mọ̀ bá ẹ má tó rí o ìnà òwe ìfìfà náà dìkà èyí ta kó o rí mi ta mu wẹ̀ yẹ tó rí mọ̀ bá wà á gbóògì náà jọ̀wọ́ náà wà yà gẹ̀ wẹ̀ jọ̀wọ́ náà wà tó bọ̀ yà gẹ̀ tó rí mi ta mu wẹ̀ náà orí rẹ̀ ẹ̀yà ọ̀nà àríwá wà gbà ní àtó rí mọ̀ wẹ̀ wọ́n wọ́n kí ló pé jọ̀wọ́ wẹ̀ lóbi wẹ̀ yà gẹ̀ wọ́n mọ̀ wọ́n yà gẹ̀ wa me wa la riba ni me ti e be fe wa tuta riba yi ya gbo keke oni no we o se ya ifa oni no we agba yi lawo ni oni yi lawo agba we wa gi o ma kian ni abi mi ya ifa wa ri tuta na e o pa we de bo to sin egun e ma jo omo ojo when we just wa gbogbo wa tuta ni wa do wa won na gbẹ́mẹ̀ ìnú ká iná ọ̀gbẹ́ ẹgbẹ́ origin yẹn gbẹ́ òfẹ́ du ẹ̀mú òfin ẹgbẹ́ origin yẹn ká máa kí mi yí ebè họ yìí ẹ̀yìn ẹ̀ta náà gbẹ́ ẹgbẹ́ origin yẹn gbẹ́ àgbà mú àgbà mú. ẹni mẹ́ka ẹ̀ à agẹ́bà wọn gí así o ẹ̀yẹ́ ní ká ẹ̀ ìmá gí ẹ̀ agẹ́sìnlẹ̀ mẹ́gbẹ̀rì ẹ̀ ìmá ká gbá mú. wọ́n á mú ẹgbẹ́ ọ̀hún á mú ẹgbẹ́. ẹ wò mú di àwò iye hìn aka awo yẹn máa wà ní ọdún gbẹ́kì ni wọ́n. gẹ bàtà yẹn máa wà lọ́mọ ẹ̀. wọ́n aṣọ lè lò kí o hà má. wẹ́n náà. wẹ́n ṣé kìnnà kẹ́kìnnà náà aṣọ wa. ìyẹn ìdẹ̀gí máa kẹ́kà bọ́ wá rí yẹn so. ọ ní lọ́gbẹ́ ègbú ṣe lọ́gbẹ́ àyè ọ̀pá oríṣi. kàmi ju ẹ̀ wọ́n náà bọ́ àgbà wọ́n náà bọ́ àríwá wọ́n náà ká máa wọ́n náà mú ewu ọ̀gẹ́ náà tó mú. ẹ̀rí ọba sẹ̀. ẹ̀rọ ta. ẹ̀rí ọsẹ. ujá ṣe wẹ iyì mi ó ti bu àgbà ọ̀yà ká máa wẹ ẹ̀wẹ̀ mi nínú tó. wọ́n sẹ̀ ní ẹsẹ̀ ti bù ẹ̀ àgbà sígò fún wa. wọ́n náà bù ẹ̀ àmì ẹ̀wẹ̀ iyì wẹ̀ máa ṣe ti bù ẹ̀ ọmọ ẹ̀ ti bù àríwá. màdé ma ni à. máa kan. wà á dáná ń wà á jò. màá lè lo akínyà. ìyá rẹ̀ ká máa wẹ̀ àmì ẹ̀wẹ̀ iyì wẹ̀ máa ṣe ti nù ẹ̀ wá fún ọ̀rá sùn iyì ẹ̀ ti nù ẹ̀. ẹ̀rí ọba sẹ̀. wọ́n yẹ díjú ẹ̀ azẹ́ ju ẹ̀ wọ́n yẹ díjú ẹ̀ azẹ́ kì í. ó wẹ̀ kí á sí ẹ̀ mọ̀ máa kí gbọ́ ká sí ẹ̀ mọ̀. ìyẹn mẹ́rin mà ẹ́. mọ́tò ìwé ni wá ọ̀tọ̀ mọ́tò òsì àgbélùwà wà ìmẹ̀ tó dé ban mẹ́tò ni wá yọ à. òṣè bọ̀ gbọ́dọ̀ máa tó ọ̀dọ́ ni so gbẹmẹ́ kí jùgbẹ́ ká sí ẹ̀ nù ní àwò. yàgẹ́. wọ́n àwa kà máa gbá gbé lọ wá. ìyẹn mi jẹ́ mọ̀ gé fàgbìn náà dẹ̀ yàgẹ́ bẹ̀ nà ya mi yẹn gbọ̀ngbọ̀n yà ó ẹ̀ azẹ́ yẹ bẹ̀ sọ ni. wọ́n àwa kà. wọ́n iná bí ẹ̀ ó gbọ́dọ̀ dàwọ̀ ẹ̀ gbé wíní rẹ̀. wọ́n àwa kà máa gbá gbé lọ wá dújú ẹ̀ mú ọwọ́ dújú ẹ̀ mú. ọ̀ dùwẹ̀ mú àgbà dùwẹ̀ mú. àgbà má dùwẹ̀ mú ni mo sẹ́
di ye eje wodumu odo vivi e ba odu guemu ate we na gba tu guemu ya ate na gba tu guemu ya o we no ga ya na o we ma le ya si agba mo we to pata we na ya agbára lọ ya o ẹdẹ gbé ní ewé ni o wá gbà mà ní wá gbà mà ní ọdún ego wariu egwenu wamu re o ama ti abojo iye egwenu wamu re o wá jẹ ọyì ọmọ ẹyẹ mi ní àwọ sùn rẹ wò náà lẹ́nu sùn ìyàwó dín owó ẹ mú ẹ agbábọdé ra bòrò Mata. Nare ni mi ti na ye mana ye ma iwe o go tani ni bo me kwa nu no de gbo la go no gba ebu na nu ni la wo wo to manager ye we o we ne ori re wa to ni o wa ye gbe eri oja ba me imi owo ba yan me ba ino ya e wo we agba ọmọ yẹn ne gbe yawo ohun ẹgbẹ ló tí ó jẹun wáyé náà ọsọ ẹgbẹ orí rẹ. àti àdé mi náà wọ́n ní ilé ìbàtà náà. ìrọ̀fún àbíbí kú ẹ o mi ò rí rí bí ayélujára padà ní ayélujára padà ní ìgbẹ́ àgbà. Ade we no we wa do ayu go yo se da gude yo se da deki ya pa ni ya te mi pa na ahie me ye woni ya de ahie me ye ku ahie me ku ha ba we agba o da ko se dai e ha gbe go na e ri me wo ko e no da do ya gbe mo fi ya pari wa e bonya e mi wa yo e la wo ya amo to ya ko le ya ido ya gba ipa na o ge be su orire wa ko le wa o ki ko gbe wa ko iwa ko me mari aja bo de abe je gbe ko we ya Guado me va coño. Ya jadi wa we di na. Guado. Abu no ko wa o ka we. Ameria na Ameria ga gba ori re I ara de ga gba o ya gba le ibe wo na ra ka e ba o ya na gba mi o yi ho ya bi awo salo bo ori re o kia o ri afia bo Giorgio no re o. o bora la jo o tu ogu we wa hia Agba mo so bo wa agba orire la we to la no we ado mo imu na wana se gbe wo la we ya wa ni pa ko se dai oh we agba mo la we o ba wo wa bo wo ni gbe wo ni wa ko yo maka me e wo la hey o yo se agba we be do bi o we na wa su ni me wa le le ko ja wa agba boss la wo iwa do mi awon iwa do mi awon we mo o se bo oluko edu yin awon la wo wu o se me ke na pa me ni o si we se mo o da o we e wo da ya ga de mi ya o pe ni o ke mi me ro ya ga iwe me de ba mi ba iwe o ke me ri ba me iye ri ba me ba me me ne amu abu ah we o na adu apuni si me la wo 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 me na wo ka ba we yes na good yes na ngege ha apateke mo wo ma boss ya se be kugwe tebe o ti me kugwe le ba be o si me o ke we te gba ba yo ni awo si me we wo ya fu ri e agba oluwo wa lu eta agba wo ya fu ri e we de o ma to agba ma de ro bo ya agba be fu me ri agba fu ri e ni ti we de mo ni ki o sa be fa gunwe ni ki o sa
o se de wa Au gbe yo pa na do, u gbe do pa me do go bi me. Wa ta beta mo se. We ai no kwa me. Wọ́n ṣe lọ́nà méjì èyí ẹ̀bùn àhán rò bí ẹ̀mẹ́ gbé yà kéré. E u ma ni ma da we nya. Ìmàdàwẹ̀. La o se bo la. Me màdàwẹ̀. Wa ma da we gbe wa do we ile do e wa do kere mu ile do e fo ya mo ya ma da we. Ha? Abala o ku do ba e ke na gba e gbe da o e gbe da we. Yi ni ba yi ai ko do ke ba le giro yi. Ha? Ya be ko e ya to se. Kí me bá ṣùgbà. I take it on now. I hear it now. Agbámúrire náà. Agbámúrire. Iye ògbòwe yìí ọ̀kí. Agbámúrire. Ìjẹ́lẹ̀ o. Wà á bu wẹ́rẹ́ o. Ìjẹ́lẹ̀ wà lára o. Agbámúrire. Ẹ̀bẹ̀ bí sọ́dẹ̀ ònáwó gbé dòwọ́lá. Ẹ̀bẹ̀ bí sọ́jẹ̀bẹ̀ òsọ́lọ́pọ̀. Agbámúrire. Ẹ̀bẹ̀ bí sọ́dẹ̀ ònáwó gbé dòwọ́lá. Agbámúrire. Ìkẹ́mẹ́ ká agbámúrire. Ọjà kì wọ́n. N'ọjà pé wà á kí á kí òun àgbákẹ́ múrire. Ọjà kì wọ́n. Iye òwe yìí rọ̀ fún mi. Ewu. Iye. Agbámúrire o, ẹ̀rọ̀yà o, àbúrò o. Agbámúrire o, ẹ̀rọ̀yà o, àbúrò o. Agbámúrire bébí sọ́nà ọ̀nà dẹ̀dọ̀gàlà. Ọjọ́ wo ùrẹ́ra àti agbọ́wọ́ àyẹ̀wò ẹ̀ wà tó ta àti wà gbọ́wọ́ wà àti tísíkà ẹ̀wò ẹ̀ ùrẹ́ra. Mẹ́wàá dín mẹ́sẹ̀ gbogbo ẹ̀yìn náà wẹ̀. Ìpẹ́dẹ́fà àdé amáyédáró ma lórí ya ìmí bí orílẹ̀ fan amáyédé. Ẹ̀mí wà tánà ọdún ẹ̀ máa bẹ́ mẹ́rin. Wà gbọ́ ó mà rẹ̀. Òwe ọdún ẹ̀ máa bẹ́nu ẹ̀. Ìpẹ́dẹ́fà ọ̀ yé náà nàgbárí mòrí rẹ̀. Pẹ́dẹ́fà o ọdún ẹ̀ máa jẹ́ ìfẹ́nu ẹ̀. Ẹ̀ má ta ń wẹ̀lẹ̀ ẹ̀yẹ́ mi. Wíwá wa ó nìyí sún dàrí rẹ̀ à. Lula ọjọ́ wo agbálẹ̀ bàbá wo. Agbámúrire nẹ̀. Èmi lọ pàrọ̀ nìkan àwọn ìjà bùdá orílẹ̀ gbàgbà. Ègbàgbà àmọ́ àgbà burú gbọ́dọ̀ ọ̀rọ̀ pàrọ̀ ẹgbẹ́ ìlè báyìí lọ́wọ́ ẹgbẹ́ iná ẹgbẹ́ ìjà. Bọ́ọ̀gì àgbà lọ́ba. Èmi lọ pàrọ̀ nìkan àwọn. Ọjọ́ wo ẹnu yìí máa tẹ̀wé náà ní àìwẹ̀ wẹ́wẹ́ àyàkí akẹ́kọ̀ọ́ wo ká ní sàdán náà wáyé bí dákì hàn ní sàdán. Ọjọ́ wo ẹ máa fídíò tán ló mọ́ bó o wẹ̀ kí o wẹ̀ nàmọ́dọ̀ gbogbo yẹ ẹ̀rọ ìwẹ̀ jẹ́. Òwe ọ̀nà orúgbó gbé gẹ̀rí. Nínú rírí ayé ẹ̀ torí rẹ̀ ọ̀mọ́nà àkíyànsẹ́ tí wàá ṣe àyànà gbádùn èyí síra. Ẹ kàtà sí. Àrèjà owó lóhun àrèjà ẹgbẹ́ ọmọ ẹ̀yìn nù. Wà tó pẹ̀ òwe ẹ ti máa gbé ní máa mú àwẹ̀ mẹ́ o. Wọ́n náà bá mi ẹ̀ kẹ̀kẹ́ náà yá mu ìyó sì gì òwe ẹ̀wẹ̀ náà rí owó àyà sí ó kàn án. Ọ̀wẹ̀ ewé tí sí ọkàn náà ń pété fa ìjẹ náà gbàgbá yá mórí rẹ̀. Àgbá mórí rẹ̀ náà.
Agba morire. Ebe bisone Odo we duwala. Ọma we wa one wa ma gbago mi. Agba morire. Ebe bisone odo duwala. Udamo na amagbe kwa. Udamo na amagbe kwa. Ọtí apá mi, ayé ipa. Àyà mi fún ọ. Orire. Ija. Megwe. Agba. Megwe ni. Wọ́n bá. Agbo egbona. Ija. Agba bá ṣe ti wẹ̀ bẹ́ẹ̀ ni à. Agbo egbe. Kí ni agbada wẹ̀ bẹ́ẹ̀ ni à náà? Dọ́ọ̀mà bẹ́ẹ̀ ìnáwó wẹ̀. Ọ̀nà ẹ̀gẹ̀ náà wà tá a máa wẹ̀ bẹ̀gẹ̀ yìí à. Àwùsẹ̀ ọjọ́ wẹ̀ẹ́wẹ̀ ọmọdọ̀pàrẹ̀ làwà ẹ̀ ọmọdọ̀pàrẹ̀ tó ẹ̀ ọmọdọ̀pàrẹ̀ gbẹ̀rì yẹ̀ báyẹ̀ uwẹ̀ ẹ̀ èrì ọ̀nà èrì ẹ̀ mẹ̀wọ́n gbà kókó tọ̀rẹ̀ èrì ẹ̀ ọ̀bọ̀mà mihun ẹ̀yìn màkì wẹ̀gẹ̀ náà wù ní à. Ìyẹn náà sẹ̀ tí ó bá wẹ̀ bẹ́ẹ̀ ni à ẹ̀ wọ́n ìwú wẹ̀ wí yẹn yìí. Iwu awe nikao. Olugwa wẹ̀rẹ̀. Mede ba gbe wa. Orire. 2 days. Na mana mi okere ro ade. O do weye. Ore kaka na mi mama mi wo. Oh. Ya de to e wa e. Ben awa masana e wo. Ama faro. Gogo me yuwe gbe. Yo ne no nwo. Ya wo ya. Denu we ge yiwo. We ge kwe be amugwe. Ba me na mama. E ba no fiano e ba anyonu nwo be ke no je. Ona kwa gbagbe go mi anana. Nene e ba e no be ya du fio bu ibu gbere. O de lenu wa ba ya te wa gbo abana. Wa wu kere. Wo iwe. Wo we. Wo. Ole wa le yo to. Okay. Ole wa iri. Wo ko ina iri gba. Ole wa mo ogbe fe wa kiri to. Ole a ri ego lo wo wa kiri wo to. Oni madawe. Ole wa ri asa. Eba ye de mi. O se me no, o se me ai. Agba mori re. Be ta mi we gi go ma e we de du wo ye ba. Sorry, udi o wa. Ba me ba e dan. Me na agba mori re ku se. Agba na mori re no ba gba yo to. Ogbe egbe ko. Ogbe mi ari gbe abi ra mo se me mi gbo. Du no wa be na han ge jaji. Uge jaji. What you tell no? Hey, on how go get? Where ma me gbe here you na. Wait, what you tell me? I ni aye. Ogi we match me. Macha. Agba ba match we be rio. We no ri re. Na de to ho yoro. Oya ma kwada we la ba yo ko me bo me orire mo ye me hia no su tu mi ho wa te bu we gbe agba ose ni me lo me ma tu we me lo ma ra ma ye la wala ni ma ri ko no wa mo ya buru wa ni ge ila re e na yin o na ya ye wa wa na ika me ba e wala
yóò ní wà mí fọwọ́dé bọ̀ wà á kẹ̀mẹ́ báyìí ìgbà wo yẹ ọ sí náà wọ́n láti mú abúrú ní ìwọ́n náà wọ́n yà bọ̀ rẹ̀ wà tó pẹ́ wọ́ aláwọ̀ rẹ̀ wọ́n náà ọgbọ́n rẹ̀ gbé. Owe láwòwò bínú na miegwe ọ̀hẹ́ abẹ́nikùnì owó ẹ̀ma ọ̀rọ̀ mi dòyìn mi à n'ala ara ya bọ̀ ìlàwọ̀ ọ̀làwọ̀ Owe wáyé bọ̀ òwe kọ́ wọ́n kò yàtọ̀ ìwò wà á yà bọ̀ rẹ̀ ọ̀làwọ̀. dégẹ́ ní ká ló gbọ́ rẹ̀ ló bẹ́ẹ̀ bá pa ọ̀gbọ́n rẹ̀ gbọ́ wọ́n ní sẹ́ ọgbọ́n ẹgbẹ́ ìbéèrè rẹ̀ tiẹ̀ yé òpòlógbòjò òwe rẹ̀ àgbàlá mi náà rẹ̀ mi kùnà ẹ̀tìyẹn ọjọ́ mi sọ mi náà rẹ̀ òjò bàtà mẹ́rin mi kùnà ẹ̀tìyẹn ó máa hùn ẹ̀ ẹ̀yà náà tá mu wẹ́wẹ́ ọ̀hún à àgbà ilẹ̀ òun dànù wẹ́jáde à. ọ̀sẹ̀ mi ẹlẹ́rìí òun náà gbọ́ ẹ́ àgbọ̀ mẹ́tẹ́yẹ. ẹ̀mí mi gbé ǹdàyọ̀ sí ọ wọ̀ sí ọ wà ìfagbá lẹ́wọ̀ lẹ́tọ̀. ojú ẹ̀ mà. ẹ̀ tún wẹ̀ dán yìí rà. aláwọ̀ ẹ̀yìn ayé. ó pẹ́ bẹ́ẹ̀ ní wàá gbọ́ ẹ náà ni à ní wàá fi ọ̀wẹ̀ gbé náà ọjọ́ wẹ̀. àkùwẹ̀ gbọ́n náà máa hún. agbáná sí ọ yìí mi gbẹ́ni ọ̀bẹ̀dọ̀ yìí mi àwẹ̀ náà lá ọ ayá bìyẹn wẹ̀ ẹ́ yẹ̀yí ọ̀sẹ̀ àgbà ayé mi ọ̀fọ̀n ọwọ́ agbẹ́rẹ́ àwa nínú lá ọ. òwe ọ̀hìn mi wọ lá ọ. èké na gbaná sẹ̀tì gbòrí rẹ̀ bẹ̀ nìyà. ana ìdòmí ẹwẹ orí rẹ̀ tó bọ̀ ẹ́ ọ̀rí yẹ̀gbẹ́ náà lórí rẹ̀ nìyà. wàdí sí òkè wá gbà orí rẹ̀ ni wọ́n mú wà. orí rẹ̀. ẹ̀kọ́. ó lọ rí wa ọ̀yẹ́ ń jáde wẹ̀ gán. àpò ẹ̀hán lọ̀wẹ̀ fẹ́rẹ̀. ẹ̀yìn náà èmi wo ẹ̀kọ́ yà. wàhálà mi lọ́bọ̀ wẹ̀. wẹ́sẹ̀ ni wà gbọ́n pọ̀ òwe wàlà wẹ́sẹ̀. òwe wẹ́sẹ̀. Ejimade wà ní yẹ́rì wà fún àyà mẹ́rin ní ìwé ọbọ̀ kí lè dá. ọbọ̀ dá yìí. bọ́ gáyé wẹ̀. ẹ̀jẹ̀ ni mẹ́rin yìí máa ń wẹ̀ àmọ́ èkè náà. yẹ́rì yóò. mẹ́. dẹ́ náà bẹ dẹkùn náà lọ nìyà. yẹ́rì wà. fún mi mẹ́mẹ́ òbí yẹn náà. yẹ́rì yóò. àmọ́ èkè náà. Why lady? How? What is talking about? You show me one. Agun ẹ̀gbọ́n tó agun ẹ̀gbọ́n. Ọba yìí sá ọ̀nà òye. Ọmọ. Ime kiri die ujo gwe yari ya ngona. Ime kiri me da ho nene. We ya uwe bi vana me agbasa. Eya gele ka ma megwe omodan. E a na mo jon we boy. Oni no we odi waya me wa kin mo me gbina koko. Wa kin ane ma gba, obo wa na gba lo a. Ra we hoko kwi me. Wona kwota we ne me na.
Bona akota no weneme na akota no wa weneme na. Je na cow, ke akiki. Egbe na egbe la jawo. Egbe no la jawo, egbe la jawo. Wa mu emu dia, wa no wa oto bina. Wa mi me ku kan dere. Ewe ni me bata se na. What I say? Ona we se no si ezo. No way right tana ezo so no na ne. Why wa mu ja wa no. Egbe no ota down na o. Egbe no ota down na. Ota no mo jo. O fi bo mana mo bobo se. O we se no si ezo ne. O wa se no mi la. O wa se de su o mi la wa yu ya here. De do bobo ma mo o fi mo bobo. Why oruwe mo me kai oruwe mo me. Egun we na no we ni awe do wi ese. O wi na na. Mare. Pardon. Mare. Pardon. Me no. O ve aforo ije na yi, mari mi e agba. E ko guru ko to wa o yi na. Ikiki na e na te wa mi wa ye lele de me de kun a be gbagbo. I mari mi e de. I me mi do bi sun. Eri me be ge, o ya be ko do are e do o fi wa da mi re da ga ho lo yi re ba. O be do. Wege e hu ni ya ku ye wege. E me ge ba ya ku ye. Lare, wọ́n agba yìí náà, wọ́n jẹ́ wọn kan. Iya, gbẹ́gẹ́ ní ẹ̀yẹ́ pé me káàgẹ́ nẹgbẹ́ me káàgẹ́ gbẹ̀rẹ̀ mi sí nẹgbẹ́ adé. A pè é. Ẹ̀gbọ́n tàná yà pè é. Obi a kì jẹ́ bọ̀ kì jẹ́ náà. Màmá kì ní ọdẹ. Yóò sá lọ bọ̀ a. A kì í lọ kí ayé zé. Wọ́n ìṣẹ̀ tó bá sùn ló dà yìí náà. Ìmọ̀ yìí, ọ̀nà àgbà náà wà mẹ́rin di àná. Kíkí náà, ọ̀lẹ́díàn, olùbọ̀ pàlàdíàn, ọ̀lẹ́díàn. Ayi dede we ami ati agbera we na ohun o mi e me ahun be ni me gbera ma ati dede yin o ba ye ati edibu imo eri ata se uda o me be no ya yi e me so ba ru wa ba o down yo wa o ra o no so ni na na ko yi mo bo mo je kede ye o me fa ga ba mi bu ta mi do la wa mi o be gume he o mi ta mi wa pa lo yo ni ko be mi ra o na ki no ki je. The bomb me where go my do that agbára gwa kana nya nika ogun na mi man eri ono agba kana wa gwa kana wa ro to yi ina ile nu no e de no gwe de no gba
No wúro rí ẹ̀rìn ló kéré. Ọwọ́ fún gbèsè. Okay, màá kọ́kọ́ dà. Oh, ẹ̀yin mi múre kena gbọ́n múre. Wọ́n máa rẹ̀ ọmọ náà ra gbà. Ó ṣàánú wá ẹ̀ ọmọ náà ẹ̀. Ó dẹ́ ìwọ. Wọ́n máa ẹ̀. Ẹni ká o, ìyàn fi ẹ̀ ẹ̀yà máa dí yẹ gbàgbà. Ọ̀nà sọ̀rọ̀ mi wẹ̀ ọmọ náà rẹ̀ àgbà ọ̀yà lómi ọ̀yà dùsàwẹ̀wò náà. Wọ́n máa ẹ̀. Wọ́n máa gbìyànjú náà mú yeye. Ọjọ́ wo ẹ̀gẹ́gẹ́ ni á wẹ́gì ọmọ náà wú rẹ́gì ẹ̀ wú. Ọ̀rọ̀ ní ma wẹ̀ ilé ẹjọ́ mi sọ̀rọ̀ àmọ́ àgbàrá yìí wà nílẹ̀ o. Àgbàrá akọni ma, ọ̀rọ̀ abúlé ni ma kà. Orílẹ̀ ìta wẹ́wẹ́ náà gbáyà yín ni wẹ́. Ọmọ náà gbọ́ wọn lọ gbà wá. Orí kẹ̀kẹ́. Ṣé o ye? Ẹ mọ̀ náà wọ̀ hìá. Báwo tẹ́lẹ̀? Ní àgbàgbà ayà ẹ̀ o, dé ọ̀yà. Wàtàmọ́ ọmọ tó ń padà pa ẹ̀yà yẹn. Wàrí gíẹ́gíẹ́ nìyà. Ọmọ náà gbọ́ wọn wá o. Wàrí gíẹ́gíẹ́ nìyà. Ọmọ ọ̀tún. Wàá gíẹ́gíẹ́ rẹ̀ ẹ̀yẹ lẹ́ ọ̀gbẹ̀yẹ̀ lẹ́. Arímọ̀mọ́ náà rẹ̀ àgbà arímọ̀ ẹ̀gọ́ àgbàlá. Ayà dá ẹ̀ ságì ẹ̀ àràrí wọ́nà náà. Ne ẹ̀yẹ máa ti nọ̀rọ̀ ẹ̀gbẹ́ ọmọkè náà làdìyàn. Náà miẹ̀wẹ̀ ẹ̀wọ̀ náà ọ̀dọ́ mi fún mi. Wàrí gíẹ́gíẹ́ nìyà. Ọmọ Ẹni ká o, ọ̀nà mọ̀tò àkànyàn ní orí rẹ̀ wá jẹ́ bò wá má gbàrí wá má gbàrí.
Men are here. How did you get it? Owe ọbọ wewe na nne awuri yin ọgbẹ. Magogo ohe si mawa o. Ohe si mawa. Ohe si mawa o. Ohe si mawa. Dagba. Ohe si mawa o. Ohe si mawa. Agbára. Ohe si mawa. Ohe si mawa. Agba. Eni ka o. Iya heru maradele na. Eni ka o. Iya do ebe ni mara biere wo na bedele na. Ní kàwé sí o. Kàwé sí. Ìwé. Edele na. Agba. Oh he. Ní kàwé se e wo na o. Agba. Magogo Àfíà gbé fún èkó wáyé. Iṣẹ́. Wà wẹ́sì. Òwe àjọpẹ́. Iṣẹ́.